àwọn ọlọ́mọlẹ́yìn kristi orí wọn la fẹ́ sọ̀rọ̀ orí ìwọṣọ wa lórí ìwọṣọ onígbàgbọ́ ọ̀pọ̀ lépe onígbàgbọ́ tòótọ́ ìjọ gbàgbọ́ àti mọ̀ tó gbogbo ẹ̀ alẹ́ tí ẹ wà lórí ètò yìí ẹ ṣàlàyé kí gbogbo yín díẹ̀ gbogbo èyí tí mo bá pàdé ní àṣálẹ́ òní ká tó tẹ̀síwájú lórí ètò yìí ṣíwájú mo kí ìyá mi dáadáa yẹn olórí jesse briwa thank you so much for joining us on this program bákan mo kí afá mi àtò ní afá lórí ètò yìí o the program is for everybody so a ní afá wa ìyẹn afá mi abdulgelili abdulrasheed dadi emma kalesa bákan mo kí ẹni bí ẹni ènìyàn bí ènìyàn ìyẹn happiness crown ẹ̀ka àbọ̀ sórí ètò yìí mo ní olórí lẹ́ẹ̀kan sí ẹ̀ṣẹ̀ mo dúpẹ́ bákan mo kí abimbola àjàlá ẹ̀ka àbọ̀ sórí ètò yìí mo kí yín dáadáa o bákan náà ni mò ń kí ẹni bí ẹni ènìyàn bí ènìyàn ìyẹn adeola ọmọwunmi akinbo adé ẹ káàbọ̀ sí orí ètò yìí ẹrú tá a máa sọ tá a máa jomi toro ọ̀rọ̀ lé lórí ni ìmúra. mo kí gbogbo ẹyin tẹ join wa ṣe o. ẹ kí wọn. arábìnrin nìkẹ́pọ̀ ọláọ̀ṣun adéwọlé god bless you abiodun grace ojo abiodun ọmọlára olúbádéjọ ẹ ṣe o alàgbà martins jacob ẹ ṣeun ọlámi agoro god bless you gbogbo ẹyin ènìyàn ọlọ́run pàápàá lórúkọ jésù ló bá mi dìyìn mú ẹjọ́ ẹ pín program yìí káàkiri ìta ó sọ lé ní àtàdúrà ta ó tún gbà kó láyé àti ọ̀ràn já kó ràn wá lọ́wọ́ àmì lórúkọ jésù tó àwọn oníṣẹ́ láìkí ẹni bí ẹni ẹ̀bí ènìyàn ìyẹn ellen johnson láti ìlú dublin ẹ máa káàbọ̀ sórí ètò títí àṣálẹ́ òní ìmúra àwa onígbàgbọ́ ẹ káàbọ̀ ellen johnson tó olórí jesse brown èyí ń bì lọ́mi pé ó dàbí ẹni pé wọn ò gbóyò bọ́ dáadáa àmọ́ wọ́n gbìyànjú wọn kọ́wọ́ ní ṣé ìwọṣọ àwọn onígbàgbọ́ bẹ́ẹ̀ ni o ẹ ti kọ̀ lẹ́sìn ju ìwọṣọ wa àti tó ohun tí a ó máa sọ̀rọ̀ lórí ní àṣálẹ́ òní ni tó mọ́mì bá a bá dénú ìjọ ọlọ́run ọba gbogbo ìjọ là ń sọ báyìí o gbogbo ìjọ pátápátá a sọ ìjọ kérúbù bẹẹni a sọ ìjọ sẹlẹ bẹẹni a sọ ìjọ rìdíìmù gbogbo ìjọ tó bá ti ń képe ọlọ́run ọba mọ́mì bẹ́ẹ̀ bá rí ẹlòmíín tó bá wọnú ìjọ ọlọ́run ọba bóyá báyìí rẹ̀ ló jábọ̀ àbí owó rẹ̀ jábọ̀ kò lè bẹ̀rẹ̀ kó mú wọn bí dáadé bẹ̀ níbi tí skẹ́ẹ̀tì yẹn tó kéré dé tàbí kaba tó bá wọ̀ ó dà mọ́mì gbogbo aṣọ kaṣọ tó ń wọ̀ yẹn lèmi yẹn ti lè rárí gbogbo ọyàn rẹ̀ báyìí ó máa kó jáde orí ọyàn rẹ̀ lè kọ́ ló máa fi pamọ́ nínú ṣọ́ọ̀ṣì ọlọ́run ọba a lè ní pító tí ń gbàdúrà àbí tó ń ṣe wàásù ọkùnrin sì ní pító yìí nítorí pé mọ́mì bẹ́ẹ̀ bá wo ẹ̀rọ alójára bí akéde ayélujára ìyẹn ayélujára ìyẹn íńtánẹ́ẹ̀tì wa àìmọye oríṣi ìdàgbé jáde pàápàá jùlọ èmi èmi máa ń túṣu dédé ìkòkò gbogbo ọmọ pító yìí àmọ́ ọmọ pító yìí náà ẹ̀jẹ̀ ní ń ṣàn lára wọn kì í ṣe màláíkà ṣé ọmọ tó kó gbogbo rẹ̀ báyìí síwájú tí mo sì ń wo kinní yìí àbíbó tó mọ́ mi kí ni ẹ fẹ́ sọ nípa ìmúra ìwọṣọ àwọn onígbàgbọ́ yìí nínú ìjọ lọ́rọ̀. ṣẹgbẹ́ jí ń sọ ìrìn kan ló wá sí ọkàn mi mo dẹ̀ fẹ́ràn kí n máa kọ́ gan-an. ó ní ayín ó ní gbàgbọ́ ayé ayín lọ́nà ìgbàlá ẹ̀yin ó ní gbàgbọ́ ayé ayín lọ́nà ìgbàlá ẹ̀yin títọ́ gbàgbọ́ wo ẹ sì rí mọ̀ pó dára bí ẹ kò bá sọ fẹ́ lómìíràn ìdájọ́ ń bẹ nítorí náà ẹ dìde láti máa wọn àlà ìgbàgbọ́ wá sínú ìgbàlá orin yẹn ń jẹ́ ká mọ̀ pé àwa tá a pera wa ní onígbàgbọ́ tó o bá ti bẹ̀rẹ̀ sí hùwà if you can't beat them join them olúwa ẹ̀ ń wọná lọ nìyẹn ṣẹ̀rí nínú ìjọ tí wọ́n bá ti ń wọ ìwọ̀kuwọ̀ aṣọ páítọ̀ tó gbà wọ́n láyè láti máa wọ̀ gan tó ń wò ó
won wo ti o soro o ngan ni o ni idajo to ma koju si lodo olorun on ti olorun fi fe ka wa so oro yi le ni ni pe o fe ka polopo paito gan lo satunse nipa ti eniyan rin orewo wonu jo mi jo wa tori orewo ni mo pe nipa ta ba wo so to je pe kota o gbogbo nta fe wo o ti bota nta ni ka fi pamo to ti bo sita be ti won fe bere to je pe pata la n wo tori na paito opolopo paito n to de nse ni pe ka awon eyan ma ba lo ninu ijo ka ma ba lo ninu ijo lo nso opolopo paito to fi da bi eni pe a se bi eni pe won ori won nitori na kini yi ku ka to iru awon paito kan de nse ru yen na abi olori ijo to nse ru yen obirin mi gan na ninu ijo won a ma wo ni won ni kokuku wo sorun mi omo mi kuku ko lo wo sugbon gbogbo awon to ko sabe tolorun ba ko sabe isin ti e abe ipe ti e awon lomo e ninu emi nitori na iru iwo so yen o ku ka to a de nla ti se atunse and lati se atunse mo mo lori ijo kan pe tomo ba wo aso ka so won ni pe so mu mi to fe wo wa to ba mu mi to fe wo wa wa need lati lo paro e ninu ile to mu mi ni bi te so de mu mi te paro gbogbo ni ba nbere eto yi e ma ja mi ti e ba paro e ma ja mi o nitori pe e ta fe so yi a o ni fi gba kan bo kan nu mo mi yato ijo kan bere ilu Nigeria e ko ta ijo yi ati pe kini ko ijo yi MFM ni mountain of fire miracle or something te ba ru ninu e ko ta ijo yi ma e ko ta wa ni boya bi Bariga mo ilewe se wa ni ikimo pe ina ni yaba sabo nko fe ti ma mo so yi amo o wa ni prayer ground won ni Ibadan expressway te ba be wo ibe mo mi awon security wa le no no te ba ro iro ati buba te wo buba e ma wole amo to ba mu wo sokoto lati enu ona o ti ma so pe ke pada lobirin niyan o lobirin obirin ba wo sokoto won ki gba ninu inu ijo ima ayimoye banki po nbe gbogbo wa ta nbe ni imowe bafo ise ri ni o ketu ni o ta fe lo gbo nbe ni gbogbo Nigeria gbogbo gba kon ni o ma wa nu ATM amo nu ijo yi ATM won o da ma n ko owo sibe ni gbogbo gba ni a wa lo ati balawo ati elafa lati wole amo ti woni pe ma wo sokoto obirin wonu obe lati enu ona na wo lo de ti ma ko saige lati wo to ba fe wole tipatipa lo mu iro ro si sokoto eti owo nigba to ro fe awon ijoba e ba se be awon ijo mi ti wo wa to loruko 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 mo ti le mo ijo kan la to foruko bo lasiri awon ma so pe e ma le ni ke ti wo wa sokoto wonu ijo won e ma le won e je ko wole mo mi kire re sire cherry sokoto wiwo gan ko ni isoro abi ko ye yin sokoto alakisa yen ni mi oro po ye keyan ti e lo fowo ara e ra mo yin so fun arabirin kan nijo oni pe tan ba ni laye e wa wa kisa wa leni yen se pele e mo ni ko wo n to o se ko ma gbo mi lori program yi ni si tore n to sumo mi die ni ninu ijo lodo wa gbogbo awon omo mi patapata ki lo wo yi oluwa oni je oruwa kisa won alami ma ti n ba ti so yen won mo ipa won awon ogbudo wo niyen soye yin we wo sokoto sokoto yen to me means nothing ni waju olohun ati eyan to o ba ti lo ra tokunrin ko je pe tokunrin ni wo obirin wo
She understand. She won't go wash your koto. Won't go and judge your wash your koto. Ni waju alone matenya. Have nothing against it. Emo then so so dia fe fencing. Jo gbo boya n to ni lo ti wo yen. O ni be top le lori ko ma fi gbogbo n t'Olorun da mo e han. So ti ye ni yo ti e oro mi ye yi. So ni ti mo ba san bi be ha kini kan sokoto emi ki se be. Mi o le so fun yan pe won wo sokoto nu ijo. Sokoto ko ni esin. No. Sokoto ko lesin. On to wo gan ko ni esin. Bo ma wo wo ku wo. Lati se awon eniyan dari. Ma wa ma se awon eniyan dari koko gan ni e. Elomi sokoto lo nigba temi kere mi o ti e ma soro anyway. Mo lohun ko be na. I'm telling you mi o mama mi ani ko lorun forun ke won ani o ma ni fi sokoto pomo. Ah oro. I'm telling you, mami ani, oh my name fi sokoto pomo. Tori o comfortable. Feyin lati. Ti mo ba de ti wo mo nlo ni e jambori. Ko ti yeyin. Because emi o mo ro pa. So I understand. I lati so toro. Sokoto ko ni nto buru la ta lele ta nso sokoto ko lo ma gbe awo jobo orun sokoto ko lo ma gbe awo ohun ko lo ma ni ko ma wo be bo iru sokoto wo lo wo joji yin o kan le wo sokoto te pe gbogbo bara die lo wa nle gbogbo bidi elomi a se nbo nbe elomi a wo so adura gan se mo pa laso funfun la wa elomi a wo sokoto gbogbo bidi to ko si di lo fe fe ri gbogbo awa je ti awa je iru yen o le wonu ijo ti olorun gbele awa lowo jo ti ye iru yen la ma so pe iwo ku iru iwo ku wole lewo lele yi iyen lo o le wo to mo mi je ki le ri si awon adari ijo mi lo birin ti se pe won ki mu bori eyin si yan bo se joko yi e wo fila yin kuna mo tu wa be fila na mo ni pe e ti wi ori e ti bo o ti wa fila wa fila de kini e le ba be so fun awon se pe wo ki bori won si mo wa sinu program won ma se live program gba mi lai si bo lai si kokon pelu inu lori ki le so so seri ko lorun ran wa lowo ibare aye isota olorun ni a lot of people ma so pe oju temi kan gurege ni old school ni mi o tadi ati pe awon baba wa ti awa ba ninu egbe mimo kerubu serafu ko lorun forun ke baba akobi so ti yeyin awon k'Olorun forun ke baba mi akobi k'Olorun ba mi te won sa fe fe rere awon agba ta wa ba ninu egbe mimo kerubu serafu awon ti won je bi eni ta wo pase won gege bi woli Olorun awon o ti e faye sile fun karirin kurin tabi ka wowo ku o then ninu ijo gari ki gan ta ti dide temi ti dide so ti yeyin ni lu Abuja a lati dress normal movement church ni anyway but fortunately no ngba t'Olorun ma gbejo le mi lowo ko so pe movement ni nitori pe a feto gbe omi yi ati omi yi pe oruko mi si ko de je so ti yeyin movement a so fun won fun yin pa won o ki seto I'm not here to condemn them nitori pe odo to ba gbagbe orisun e ma gbe danu ni I love them till forever. Choji ye, but ijo kan eyan kan ni se movement ni mi mo ni no. Mi o se movement mi o le paro so pe ngba to pe mi to fun mi loruko ijo. Ko so fun mi pe ki tori pe o ni nti o n gbele mi lowo won ni je kin se. Choji ye yin sin, nitori bo nti mo ta fe so ni pe nta fe mu wan sin ni pe eto igbagbo won yi Olorun ko ran wa lowo ni enu ya mo awon ti ki n bori awon ti mo n bo lori won se ri emi o mo bi mi o mo bi ti won ti ri asa yen o mi o mo bi ti ati ara n ta n so niyen iwo so awon onigbagbo
se bi a se nkan ni bi bayi se mo bori mi wa ni ni jo ta se bede oba se mo bori wa mi o bori wa njo e mo psychedelic wa ni iyen a nbo wa se party. You understand? It's a different thing. Sugbon gba to ba ma fire han faye pe eto kan ni o de madura dani o de mu oruko oluwa dani an lati appear bi eni ti a pe awon musulumi ododo be ni won ki ngba rara kan si orile laye ninu mo prayer won tun ni o ni nkan kan. Yes pe boya awon malaika kan ma n se pe fun eja to ba si orile awon gbagbo be yen be ni awon gbagbo be ewu nbe. And that is why nigba ti Olorun ba fori ofe fun mi, I will still talk to awon oba alade kan. Do ba ni le si ori ni waju pepe ma wule wa anyway o bi o ni oba alade kankan to fe wa soke mo si o ni aladura na wa need lati si ori o ba si sa ori fa sale mi ji haita fa tabu oba alade oba yera ye ni Olorun awon ogun to gun wa ni pepe so ti ye yin won ni oba ki si ori. No if you kilo wa lori oba. Oba alade to ba be to ba bowo Olorun to ba de waju pepe to je pape lotitu ati ododo ki se pe won de ogun manu ade now be amun mi won ni oba yi to ba binu won gboro si fila ki won wo won o gbodo wonu fila ni fila e na ni nkan fila to ba wo oba to ba wonu ade setan lati papoda tori emi se Yoruba. And I know what it is. Uh-huh. When we want to talk of tradition, you will see me there. Mo kan mo pe oruko Christi loruko to ju oruko lo ni. O de le ba mi nu egbe awo abi nu egbe okunkun. Sugbon mo ka ko si ti o fe fi ru mi loju. So ti ye yin nisin. So oba alade to ma wa ni waju pepe afi to mirin ba ni oba yen. Sugbon to ba je okunrin ngba to ba ya o ya ye won debe. Oye aye won debe, to be honest. Won lati si fila to ba do waju Olorun. To be to bowo fun Olorun ju niyan to ba ni on si Olorun lotitu ati ododo. To ba wo mo ti ri oba kan to wonu bi kan to de si to won si o won si fila won lowo ni. Eyan kan se program. Oba kan Leko de wo be. O si fila e dani ni. O si dani. Be ni. O mu fila e dani ni to mami e se eko atotonu latoworo lori eto yi gbogbo eyin ero wa gbogbo eyin eniyan te mu wa nile akole titi oni ilape ni imura awa onigbagbo ohun ni agbekale ni asa titi oni yi nitori pe mami be ba wu aye ode oni aso gidi gun ta loja mo. Aso akisa ni won laye ra mani designer. Ba mo wo e to lo fi rara kura. Be ba nwo be ba sokoto. E o ma ri crazy jeans. Crazy jeans. Minor jeans. Ba ta n gbadura Oluwa ma je won akisa. Ta de tun ma ko pon won o ye bi e do tun. Ba mo won akisa ikini. Na ma lo fi ra akisa. Kolon ko sa nu wa. Ami. Ami. Mommy. Mo ri arabinrin kan ni ojo kan. Ni to to abirin wa oko ni mu oko lo wa amo emi lanfan lati wa nu church Olorun ba ton ni ita church yen abirin si de o park moto re ni to to amo bo se ma bole bayi gbogbo bebe di re ile keye abe 200 yo ni bi to ko si idi to bo se fe bole bayi ni mo kilo de mo be ro agba ko nu wa ni waju church ma wo abirin ayo fa so ah iya ijo wa ni e mo ni yi iya ajo mo mi kire ba mi so nipa ile mo ko woro je ya ajo iya ajo si ni emi ni wo ile ke mo e kun di arabinrin yi
God bless you. Ati gbogbo eyin eniyan Olorun patapata lori God bless you Busola Okurele Patricia God bless you Rebecca Omokaro God bless you Sheri on ti mo nso niyi on ti mo nso niyi o ma gbodi leti opolopo eniyan ṣugbọn ma tu so leni opolopo ta wa ninu aye ta fe sin Olorun on ta fe ni pe kan mo wa ma awon eyan jankan o fo de ni ijo keji oja o fo ni ijo keji oja opolopo wa ni pe kero pe yi ninu ijo ijo tero se yi si oni le so tito Oh, Nile, so Tito. Ya ajo wa niyan o ni pe osun le pari church ya ma so fe pari boyo lo de iru ya ajo be to ba n gbo nibi kibi to ba wa to ba n gbo ru program yi ejo ma ya ajo e lo yi wa yen pada o e lo yi wa yen pada n to mu kokunrin kunrin to ba se pa lagbere ni oba ni enu ko wa bo se ba ya ajo ma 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 bi si won ya ajo ma e look fine e wa le je yi do Jogo de Olorun gbe inu yin. E ko pe akinde leyi, won de andake o. Ta lo rerin leyi, ta lo rerin. Olorun ko se anu fun wa. Amen. Olorun ko ma je koju adura o ti wa. Ohun ta nso ni ejo ti e ti e o meyin. To ba ko just 50 30 20 people wo joba orun, o ti peregedi o fi boro je ka. Olorun Elejumare ma je ka baye lo opo n baye lo with styles a o de fura abi e ma je pe ya ajo gangan le wo te ri pe bebe e to se iwo so yen ba oju mu lo je ke ri bebe kabisi Olorun awon mama wa ti won ba fi bebe sidi nigba ni won ti ro aso mo o le ri oko won nikan lo le ri ṣùgbọ́n gbà tí ìyá àjọ ẹ ta pè ní kò tí ẹ gbọ́dọ̀ jẹ́ ìyá àjọ ọba. Ìyá àjọ ṣọ́ọ̀ṣì ni ìyá àjọ mi kò sóhun tó ń ṣe ní ṣọ́ọ̀ṣì yìí. Tí ò ní wá. Òun tiẹ̀ ló ń gbówó lẹ̀ fún wọn. Kí ìyá àjọ yẹn ó kó kíyèsára lórúkọ Jésù wọn ò ní padà tó lò sí. Ẹ ṣe mo dúpẹ́ ìyá mi, ẹ ṣe mo dúpẹ́. Gbogbo ìyá ara ilé tẹ́ bá ń gbọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ bá rí nǹkan àbí ìkejì tó rú inú lójú tàbí ẹ ló ń kọ́ òun tẹ́ sọ nípa ìtọ́kùn wa lórí ètò yìí ẹ lè pè wá wọlé sórí 0785039751 àbí kẹ́kọ̀ọ́ pé studio number yìí gangan yẹn 0207018 2075 lẹ́ẹ̀kan sí 0207018 2075 ẹ pè wá wọlé kẹ́ bá dá sí ètò yìí tó mọ́mí ẹ jẹ́ kí lọ síbi tattoo ṣíṣe ó ga àwọn tí máa ń ṣe tattoo nítòótọ́ mọ́mí ẹlòmíì ṣe tattoo sára àmọ́ wọ́n ń kábàámọ̀ rẹ̀ báyìí lẹ́yìnbọn tó di ọmọ ọlọ́run àmọ́ ẹlòmíì ṣe tattoo nígbà tó ń bẹ nínú ayé kò sí ẹ̀dá kan láyé mọ́mí tí kò ṣe ìwé rí gbogbo ìgbà yìí tí àwọn obìnrin ṣe tattoo àwọn ọkùnrin náà lóhun tá à ń ṣe sára o àmọ́ mọ́mí arábìnrin ká gbà pé ó ti ṣe tattoo tipẹ́tipẹ́ nígbà tó wà nínú ayé àmọ́ tó wá gba Jésù ó ti di ọmọ ọlọ́run àmọ́ tattoo yìí ń bẹ ní ara rẹ̀ bó bá wọnú ṣọ́ọ̀ṣì ẹ máa rí tattoo yìí tó pé ibi tó ṣe é sí ibi àṣeyàn ibi tó wọn gbogbo ojú yóò ti rí ló ṣe é sí kí lè sọ nípa ẹ̀yìn. Ṣé ẹ rí tattoo tẹ́yìn wí yẹn sọ́jú ni wọ́n ń pè é. Sọ́jú. orúkọ tattoo ni Yorùbá sọ́jú ni olówà lápá mi yìí. Sọ́jú ló ń jẹ́. Olówà lápá mi yìí. Báwo lèmi ṣe ní lápá?
Eko lodun egbon mi ni mo gbe won si wa laye ikanu won ku but ikoji si wa laye mo wa wale lati Eko awon ta jo je iro mo wa ri kini e lapa ikan lara awon ta jo je mo ni ah bolo ti loko kini isa mo ni ah iwo me Eko iwo ro pe o le gbarado ti won ba ko e labe yen lowo mo ba ni iro ni ma ko ni du mi won ni wa suku mo wa tele won lo sibi ti won ti lo se soju yen soju na ma npe soju ikan wa to je pe abere na ko ma fi bu yin ni apa won wa bu kini bi ile du nkan bi ebuko bi mo ro pe rere ati ewe lali wa lara won to ma nlo ki se ebu at all mo wa bu si so by the time ti kini e ba son kini we rere yen ati kini lali yen lo ma kan fun yin ni oni ni apa mi mo ti e lore o do rorun leni to koruko boyfriend there si apa eventually won o fera so but awon mejeji ti je olorun ni pe so tattoo niyan o wa ni apa mi. But when you see soju lara wa kan e so pe omo John lele lati je e te ma wo so ti sele e ro mi mi orun won e bi pa mbo ntori na ntori pe to ba fe yo isepe oju omo ni keji wa kokko yo egun to wa ni oju ti e so awon to mo mi mo pe o wa la but then God bless my sister odo won ni mo gbe won wa Americans omo won gan wa lori program lowo lo since that me ba mo ba wo cardigan mo wole wole mo fi bo tori pe to ba ri yo lu mi lalu be ni ni so ngba ti sister mi pe ah orun tun mu mo la gbe ori emi si ewo ni oya yo sweater to wo yen ah mo ni to la gbe oya mi ni choice mo lati yose ti mo yo sweater to ni o ni mo rire o mi fe so di won so won ni o lo se soju sapa ngba to ba ya a ma du e bo ti ba se won ba la mi leti she's not me be la America sin she's over 70 first born mama mi omo e nbe lori program iris mo ti ki lowo lowo you understand pe nwo ba ya ma dun e iwo to pupa laarin wa to tun lo ba tori mother mi ni mother wa le mi jo awon jo dad wa you understand so iyen niyan mo ngba ti mo wa ri pe awon eyan bere si gbe taju si orun bayi to gba gbelebu si eyan orun bayi to ma gbe si waju kini bayi abi baji mo ni ah ah e gba mi o e wa ara tapa mi you know pe ta ba re to fe ra ti apa mi ti yo fi ku oni apa mi mo le ta fun iyin ni pe iyin na ka ba mo lo ro ba yeah my sister said it we go ko ni tumo it has no meaning so ti yin but ti wo n se tattoo don fi electric ni se ti mo lo so ju so ju ni ni jo mu do fa when you see this type la le wo yo wa ti mo pe le yo mo mo ikere o n se e to so to n se ni se yin but yin to n se nsi yi o lagbara la le jo se kan ko lo nko la le gan ma se la sara gbogbo apa mother mi apejojo kini kan won kokko si pelu so ti won fi se won fi se isoge lara isara loge ni won fi se amo ti sin to ma ko soro ko elomi ori oyan bayi ma gbe lori to ba se ran mi ma re mommy ke to ma be ma da si oro yi ni orun kan na o ma bu e te bere to yi e ma binu si mi o so mo fe so yi bo si be ya o mi na le ko ma binu si mi o ti mo so ni mommy ni orun kan mo ri arabirin kan arabirin yi re wa daada bibi pe o se mu saya a bala wa a n lo fe bo asumora wa rara bi osu mefa susu mejo ko sohun ife ko si boya a n bala wa lajo ajosepo kankan amo ni ojo ti ọlọrun ba gba fun wa ti ajo fe lati sepo le ba ri tatu mommy tatu ti mo ti wa ri ma n se tatu lasan ki obinrin ya adaba ise
sí bàbá yìí. Ẹyin ẹ̀ wá ṣe apá bá. Àjọba tó bà lé mi ma fò lọ. Gbogbo ẹ̀ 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 máa bí ṣe kò sí bẹ̀rẹ̀ ní ẹ̀ máa bí. Àjọba tó bà lé mi ma fò lọ. Ní máa rí àdàbà apá àfọ̀bá yìí ní ẹgbẹ́ òsì. Apá àfọ̀bá yìí ní ẹ̀. Ọba ojú rẹ̀ àṣí sọ ti o. Bí ṣe lọ sí ara mi wọ́ ẹ̀ lè wọ̀ ní arábìnrin ìjọ dìde paramọ. Má bínú alágàbà yìí. Àlàbà yìí ní ọdún jẹ́ kò dé èmi. Tó mọ́ mi ní ayé ìgbà yẹn àwọn òpin àwọn ń ṣe fàájì àwọn ń ṣe oge ni láì mọ̀ pé tatu nǹkan náà máa ń ní. Kẹ̀mẹ́ jẹ́ yín sọ pé. Má bẹ̀ jẹ́kọ̀gbọ́lẹ̀. Ọkàn ẹkú ẹbí orí yín mú pẹ́ kú oríire. Má kú oríire o. Tí ó gbàgbọ̀dẹ̀ lọ́jọ́ náà. Orí mi ò ní gbàgbọ̀dẹ̀. Orí yẹn ò gbá gbàgbọ̀dẹ̀ títí ayérayé ni nítorí pé ìyá ńlá lẹ fẹ́ lọ kọlù yẹn. Máìtì ìyá ńlá lẹ fẹ́ lọ kọlù. Ẹ bá wọnú ìdí ayérayé o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ò ṣe nǹkan kan. Torí ẹyẹ tóun yà yẹn yìí ṣe tatú lásán. Na mo fẹ́ káwọn èèyàn tó ń wò wá tó dẹ̀ ń gbọ́ wa kí wọ́n mọ̀ nígbà míì má jẹ̀mú búburú wà nínú àwọn tatú wọ̀nyẹn. Bẹ́ẹ̀ni. Má jẹ̀mú búburú èyí tó jẹ́ lásán nínú wọn kéré. Ẹni tó bá dẹ̀ ṣe ní kíkí tó pé kàn ṣe pé kíní kan you can easily picture them out. Ṣé o ti yẹ yín? Ó easy láti mọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ ń wò pé ó ṣe tatú tẹ́ ẹ bá wò dáadáa go ordinary. Irú aládàbà. Oye ẹ ṣe báyìí ní tí wọ́n dé. Bóyá ó ń gbọ́ yín kan. Ó lè wọ́n gbọ́ yín kan. Èmi wá sọ fún pé àdàbà rẹ̀ o. Kì í ṣe tẹ̀mí mímọ́. Ọlọ́run ni òjòrí ọmọ Ọlọ́run ó gbàbọ̀dẹ̀. Ṣe rí àwa ènìyàn Ọlọ́run ara ìṣaralóge wà níta láti kíyèsí. Ara ìṣaralóge wà níta láti kíyèsí. Mo lábúrò kan náà tó ní mọ́mí ẹ̀ mọ́ nǹkan. Ó lọ ní tóun fẹ́fẹ́ tẹ́lẹ̀. Ó nígbà tó dẹ̀ yà ló ń dè rí tatú. Kí ló dé tó lọ ṣe tatú ẹ? Ó sọ pé ẹ ṣe bí nǹkan tó wà ń fashion ni. Tatúbò ó ní eré ni àwàdà ní bóun ṣe bẹ̀rẹ̀ sí rọra yọọlẹ̀. Tóun bẹ̀rẹ̀ sí yọọlẹ̀ ni ẹ pé oní tatú yìí mi ò nílé. Ó lóun ó ní kò sí tí ò sọ tán ọ̀ràn tí bá ṣe ń bọ̀. Bí wọ́n bá rántí bá a ṣe ń bọ̀ ó ní sọ mí kó tó lọ ṣe tatú tó lọ gbé tatú sí. Ẹyin ó ní kí dúáwọ́ á lọ gbé síbi gègéré èdè ó lọ ní kí ló dé? Àjọ sọ̀rọ̀ tatú náà ó ní bóun ṣe sá fún un nìyẹn. Ọlọ́nilẹ́dùnmarè kó ràn wá lọ́wọ́. Jẹ májẹ̀mú ṣẹ́rí májẹ̀mú tó bá ti lè ya wá lábẹ́ tí ẹ̀jẹ̀ jáde. Àwọn májẹ̀mú kan wà ń bẹ́ Ọlọ́run ni kó forí ọ̀fẹ́ rẹ̀ gbà wá. Mọ́mí ẹ kú àtúntò ẹ ṣe mi tẹ̀ bàdé yìí. Ọlọ́run ṣeun. Gbogbo oge tá à ń ṣe nípa tatú yìí náà bẹ́ẹ̀ sọ. Wọ́n yà wá lábẹ́ ni. Wọ́n yà wá lábẹ́ ni. Ẹ̀jẹ̀ máa jáde. Bẹ́ẹ̀ni. Mọ́mí èyí ló wà mú mi lọ sí nígbà tí gbogbo ẹ̀dá kéré. Gbogbo ẹ̀dá tí ń bẹ lábẹ́ òun láṣálẹ̀ ní tí ń gbọ́ òun mi. Tó bá yẹ pé nítòótọ́ lẹ wá láti Nàìjíríà o. Ṣàṣà ní ẹ̀dá tí wọ́n bí nílùú Nàìjá tí wọn kì í sí ní gbẹ́rẹ́. Orí à. Tí gbẹ́rẹ́ sì ń yọ ẹ̀jẹ̀ jáde. Àwọn ìyá wa àti bàbá wa yìí wọ́n wàá mú ẹ̀bù kan dúdú báyìí. Wọ́n fi pa. Wọ́n fi pa. Mọ́mí ǹjẹ́ bàbá wò dáadáa? Ǹjẹ́ gbẹ́rẹ́ sísín ní ayé ìjọ náà lọ́hùn-ún? Ǹjẹ́ olóhunkóhun láti ṣe pẹ̀lú ògo wa láyé ìsinyìí? Nígbà míì ṣe rí irú àwa tá à ń sọ̀rọ̀ yìí gan pé bá wojú mi. Wọ́n á ní ojú ẹ̀ mísímísí bí a bíi ká dákú dájú. Ká dákú dájú. Tèmi pọ̀. Ìyún ni pé àbíkú bí ẹ̀mí ẹ̀ta. Ìbejì nínú ẹ̀mẹ́ta ni. Ìbẹ̀ mọ̀mọ́mọ̀. Lọ bí ìbejì lẹ́mẹ̀ta. Kéèmì tó àti èkejì tó dúró. Ṣé ti rí bá. Ìyún ni pé gbẹ́rẹ́ yìí o. Wọ́n dàbí. Wọ́n láti dúró jáde. Àwọn olóhùnkóhùn láti ṣe pẹ̀lú ògo wa. Mo ti mọ ọ̀nà iye yìí náà
Sherry, kadupe lowo Olorun ta ba ti di atunbi. Eje Christ ti se irapada ni. But I want to tell everybody pe ni un kan ton ba fi ya wa labe. Ti eje jade. Ebu ton lopo ngba yen ewe ategbo ni ti won jo. So ti yen ni gba ton ba jo ton to ti dudu. O lo dudu yen. Wa se ton ba ti jo to dudu wa wa lo ko le kuna. Ehe, ko le kuna. So ma eyin eni omo do fe ko ku e mo ton ma lo lopo ni. Awon yere, awon ohun lapalapa. So di eyin nisin eje Christi de se olori ohun gbogbo ohun la wa se ma so pe ko ni tumo mo se ona se fun eni to ba gba Jesus fun eni keni to ba ti oluwa ninu Christi to de gba Christi ni oluwa to olugbala re ko ti ni tumo mo ko ni tumo mo because atawa ni iye kan ati ra wa ni iye kan o da mo mi fawon ti o wa gba Jesus eni ti o ba gba Christi gbo O se se ko ma rogolo tori nton lopo yen yi se nkan lasan atare kan idi ti e labo mama mi te ba de yi mo so eto kan lori Facebook ko lori YouTube mo ti so eto yi e ti sare gini pepepe fun yin ma arabirin kan ni lu Nigeria kapisi ran ba bo ba ni pe yan je iya o je iya o ti dagba die amo mommy ko la de lori loko gbogbo ohun to mu laye re papo bayi ni jasi gbogbo ohun to n dawole papo ni jasi ni ojo ko o wa re church woli tabi oluso agutan church yi o pe jale arin ero o wa je ise fun laarin ero ko mu loko na o wa so pe gbogbo ku to nja laye re yi owo iya re lo ti wa e mi ai ri je ai ri mu iponju tin ba yi owo iya to bi lomo ohun lo ti wa kabiyesi woni o wa fun ni nkan kan o ni to ba ti dele ko no iya re ko no be ni ma lu kini e ko no pe ya bere si ka a re si nka to ba ka account to se fun ọ̀nà rẹ̀ a sì bẹ̀rẹ̀ sí ní ńlá tó arábìnrin gba iṣẹ́ yìí ó dé ilé kò lè sùn ó ń wí pé àwọn olóhùn ṣe máa nà yá òun máa mi wà ń bẹ̀ ó ń wí pé kí ni a ti ń gbọ́ kó òun fi ọwọ́ ara òun bẹ̀rẹ̀ sí na ìyá tó bí òun lọ́mọ ó rò títí kò lè ṣe kíní ìkò nà yá yìí nítorí pé ó ní èrò ọkàn pé ọmọ ṣe náà ṣe ò náà dẹ̀ fẹ́ kọ́mọ náà kí ni ká ti gbọ́ mọ́mí ní kò pẹ́ ìgbàdúrà máa ṣe ìyanu arábìnrin tá à ń sọ yìí ó wà ní lọ́nà lọ́wọ́lọ́wọ́ báyìí láti kọ́ bí ọdún bíi ogún ọdún tí ń gbèlú yìí ó ti di nọ́ọ̀sì ó ti gradúrèètì ohun gbogbo ti ń lọ fún dáadáa àmọ́ kò na ìyá yẹn arábìnrin wa pè mí pé ọba mo fẹ́ kẹ́ gbé ọ̀rọ̀ yìí jáde wọ́n lè sọ fún pé kí n na ìyá mi mi ò sì na ìyá yìí ìyá yìí dàgbà ó lé ní 90 something ló kú kò kà kò ṣohunkóhun àmọ́ nítòótọ́ òun jìyà àmọ́ òun ti ń jọrọ̀ báyìí gbogbo ohunkóhun sì ń lọ dáadáa òun lọ́kàn ọmọ mẹ́rin gbogbo rẹ̀ ń dà òun nílé nílùú tó òun rà fúnra òun ọ̀nà òun lọ sí rere àmọ́ mọ́mí ìbájẹ́ kó ti na ìyá rẹ̀ nígbà yẹn kí lè ló lè ṣẹlẹ̀ gangan ní sí fẹ́ sọ̀rọ̀ yìí àti pé ìdí mi bèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ yín àmọ̀ràn ẹgbẹ́ fún àwọn wòlíì tó máa ń jẹ ìjẹkíṣẹ fún àwọn ènìyàn. ṣe rí i
oro yen so ologbon ko o so were ko emi ma so fun mi pa won kan so pe a fe soro ni pa iwoso awa onigbagbo pe bo le tun ya lo anbo o anbo o se ri ohun oluwa ni eto yi to ba ti nfi si wa ni okan to ba ti nfun wa le ri ti a mu jade yen we are still coming to to fe ki gbogbo to wa labe iwoso wa o na ni arun gbe yewo yen seri olorun ko ran wa lowo amen olorun ko saanu fun wa seri se to le ju laye ni se woli o ko ma iya mi lenu nigba ti awon kan ba lawon nko se woli ni I'm telling you o ma iya mi lenu gan abawon to ma ndibon now nitori pe won ni keyan foro ore eyan wo ko to difa alaso kan emi ti ri eni ti emi papa jise fun pe ko gbadura gidigidi ka siri eni to nfogun jaye re otu si lowo are you with me yes ma mo ni ko gbadura gidigidi pe eni to fogun jaye e ka siri re o se kini ko ti si e ko tu si lowo emi de ni kini kan ti mo ba ti ri pe iya to bi e ninu involve ninu ogun to nja e emi ma nso fun olorun nigba to ba kemi nikan pe oluwa si lagbaja loju lati ri e to fogun ja nitori wi pe o ma hard opolopo woli oni le so fun e pe ah mama e la won ri nibe nitori eru se o ti ye yin nisin but to ba fi di pe mo lati so ke mo pe o ti de oju gongo niyan then emi o wa so fun olorun to nlo mi to ran mi pe asiri ogun to nje ni to je pe ye ni tu fun mo de ni several examples to je pe awon funra ara won o ri ya won iru eyan to je but ipe yato si ipe that's number one number two ni pe elomi ko mo agbekale oro agbekale ohun ti olorun fi ran so ti ye now opolopo ohun to ni ko lo fi na ya yen nigba mi ogun to nja ya to fe ki ya kuku ojiji gan e kan sise buruku fun kan jise buruku fun omo e ogun to ntele arabirin to ba wa lori eto ko ma gbo ogun to ntele nigba yen o fe ko lo sise so ti ye because omo to na ye o ti gbepe already o ti gbepe you don't have to beat your mother but in to fun yen gan kini to fun pe ko lo fi na ye she understand so nigba mi ipe elomi o mo elomi gan o mo pe e elomi gan bo lorun ba nba wa angeli lo nlo ya ni abo lorun o lo ero opolopo wo li o mo she to understand angeli lo nro si eni abo nfun e lo nran e opolopo wa o mo so nga agbekale boyo fun ni nkan kan lo fi kan oni ko lu ye dada ko lu iya to bi lomo ko wa lu ki iya yen wa ku iya yen o ba ku lojiji won lo pa ye bo lomo o se ni pa un na ko lo ndari jiru woli be because agbekale oro ni oye won church get nisin awon ose mi wa ti olorun ma fi ran wa woli to ma lagbara I'm telling you this. Tori pe momo I know what it is when I'm saying that momo nkan ti mo so. But to ba de tun je nigba kan ti mo boya won kan wa lori ki nigba kan ka back home. Ti mo ba jise mo jise fun yan de bi pe o so pe e ko so fun lagbaja ko ma jise fun mo kini kan ninu ijo gari kikan na ni. Bi olorun se nbe temi e nbe ohun ti olorun gbenu mi so o jade ninu aye e die lo ku ko gbe mi mi nigba to n bi omo to wa ninu e nigba na emi o je ri gbogbo ti ma ti le so safefe te ba lo wa die e ma bo to ni die be ni be mi ti ma de duro ni waju pepe ti mo ba na mi soke
emi o fo Olorun mi tayin to ro e te wa le mu dupe dupe lowo yi mu dupe e te be lati Prince ti Ola e ko mi call le mi te wa ni ni ti pe oro nla ni mu te se yen to mo ni mo ji gbagun wa omo karo e se mu dupe o eyin so fun mi pe mommy God bless you forever ma be ni mo ji so pe more grace strength and anointing amen Money happiness crown or not to me calling it all wow you do that good do you to adela omo mi aki wo de ni imagine awon wo liye pe be ni ile aye ye happiness in ki won thank so much mommy won thank so much money mouse grace asokere and you don ki mommy le eni eku eto eto re bagbara ni mo ri aimoye awon eniyan ni ayin se pe ile pe ton e mi o ti ran ri gbogbo awon eniyan mami imura awon ni gbagbo oni gbagbo ti a ba so pe inwo pata abu won bura lasan sinu church o se nke pe olorun ba mami nje o se se kadura re ma gbarara Ejeka lo si ori awon alaso funfun bayi ni kori tata ade yi Olorun ko ma saanu fun wa ami Olorun ba mo wonu ile ijosin kan ni odun kan atoni fo ko na o abi kini eyin se fo fo eh yin yomi Oh, oui, vous. Ta ba ti e wo anything ta pe mo wa aso kan to hun mi sha de wo nkan kan le e to je pe oko eyan nikan lo li e ko le ni e ma si mi bu eyin eyan awon to mo pe mo ma wo aso mo pe mo wo aso I dress nicely when I want to go out so ti yin bo n to ba fi je pe o n bo ninu ile olorun ejo e ma je ka wowo ku o e ma je ka wowo ku o olorun yo ran wa lowo nigba to ye pe iwo gba o teri bale o n gbadura o diju gbogbo pata to wo gbogbo bebe to se gbogbo e ni okunrin to wa ti yin o se fe kan o se fe gbadura o ma wo bere we akile iwo lo bo lo se fe pokan po mo ti ri arabirin to taku pe ala lo si church yen mo se bo ba se pe be ni ore ayo e wa ko ya ma u si nbe ko ya ma gba a lo si be yen mo and je wa ri on to tun gba elomi je arabirin yen je ki lo de to so pe oni mommy oni ta ba ti e ti e tu wa pari service oni awon omo birin yen ekele sa akusi sa yes sa oni ki lo de Oya kunu jole lo. Oni kilo de? Oni a lo beyen mo. A lo beyen mo kan ma ba yi onje. Ah, mo de won ti ba oni mommy won mo do hun so. O mo do hun so. Eyin eniyan Olorun te ba n gbo wa. Eleyi ki se pe mo fi n tabuku anybody o. To ba de tori ta n so e to ba gbogun o ma gbogun yen rin ni lorugo Jesu Kristi won te rin rin ni nile adani waye ni ka so fun awon omo Olorun egbe mo kerubu egbe mo serafu e je ka woso to mo go Olorun han opolopo wa papa
wa kerubu opolopo kerubu nsin won oni de amure ati sora wa celestia won le kin de amure boya te ba so fa fe fe pe man de amure o ma so ambo be ino opolopo kerubu olorun ni o ma ro wi pe imure o kan ohun sugbon mure kan olorun tori pe opolopo lo ti le jade nitori imura ti e to ye kan si ohun kan de wulo fun ohun olorun ati pe wo olori ijo to mura anyhow awon to nwole bo tan ri e to mura anyhow they will dress anyhow won o de ni mo to be yan ba fe koda ko koda yes gege bi omogun gege bi woli a le koda ba amure yan se pataki kini mo je so ko se pataki ko lorun forun ke baba mi akobi won fe se se adura kan jo kan ko si amure baba yen ja okun kini ninu igbo won so kilo de sa won so tun mo pe idire ni lamure o se pataki o da amure o lo fe jagun idalu ni selu ati so gbogbo e di fopo moyo yin te ba wa te je kerubu la be ohun mi e po e ja ka wo so to ba lana to lo ni ti amure mo mi mo fo mo po ni di amure ya mo ti mo be lekun e ti da mi lohun ki le be so injo se se ki imura oni gbagbo tako nipa wi pe sadura re ni ba of course mo ti fowe so nigba ti wo teri mole to n gbadura to si bebe soke ti okunrin kan wa leyin e to n sina to wo nu na lo o wa ro padura e ma gba o tan re je o ti ko ile gbe o tan re je emi ko lo lorun o because mo mo pe awon mi wa ni sadura ni are you god to o tun mi gbe e ti so re ti mo si gba gbo pe o toro ni opo are lo ni gbagbo o lo sinu church pelu bebe re to pe 1000 ni di a ni o ma wo bebe to pe won ya wa na won bebe laye jo se amo bo daso to gun rege to je pe nigba to ba gbadura okunrin mi tin be leyin re ko ni sina bebe di re nitori pe ko si okunrin na bi aye yi to ba ri bebe di re na yo tabe pe yo ko se ninu ko bu o tabi koko oye please share and invite others for this program please ohun ti arakunrin naa to n se ninu ijo ọlọrun ọba iyan o ni pe imura awo nigbagbo se koko o se pataki niwaju ọlọrun ọba eyi to da wa si ile aye nitori pe oun gbadura fun ọlọrun ọba si ọlọrun ọba to da wa pe ki ọlọrun ọba ṣano fun ko gbadura ẹnikan ni what of sele a n bọ n bẹ ti ijo sele gun lo pọ ju ohun lo pọ ju e ma si ni gbọ ijo celestial ni emi naa ni mo n lọ ara mi de ọlarẹ mi o niwe aye ama oju ni to dada ninu ijo sele gbogbo yi le gugun mo pe e le wọṣọ bẹẹ ba damu re ẹmọ àwọn ọmọ àwọn tó ń sọ̀rọ̀ yẹn wọ́n pé wíwá ayé àmà tí ó ń sọ wíwá ayé àmà yẹn. tó mọ mi nínú ìjọsìn là ń lọ báyìí nítòótọ́ ọ̀rọ̀ àmúre yìí làwọn máa mẹ́nu bà báyìí mọ mi gbogbo ní báyìí pé ìjọsìn lọ́ọ̀kì ń lọ àmúre yìí lọ́la lọ́pa. wọ́n tó ń sọ fún mi nìyẹn o. àwọn tí wọn kì í lu àmúre nínú ìjọsìn lẹ bóyá àwọn tó ṣe darapọ̀ mọ́ ìjọsìn lẹ à ń pọ̀ ní broda brodo ti lanfani àti lo àmúre àyàfi ìjọ tó bá gba mo tá n pè ní àmì olóró rẹ wọn lè bẹrẹ láti ọdẹ broda broda náà ẹyin oníbodè oníbodè máa lu àmúre funfun tí ò ní kòkò tó létí ó láti so mú àyà rẹ àmọ kí ló fa ìbéèrè yìí gangan mọ mẹwàá ṣẹlẹ ní ìjọ ọlọrun ọba mi ẹyin ìbéèrè yìí pé ìjọ kò kí ń lo ìjọ ṣẹlẹ wọn kì í lu àmúre mò ń dá ẹ lónà ọ lọ́ba pé ìjọ ṣẹlẹ ń lu àmúre nítòótọ́ àárọ̀wọ̀ olùṣọ́ àgùntàn mi nípa ṣẹlẹ tí ò ní lo kankan tó àmọ́ gbogbo ẹ̀yin ìjọ mímọ́ ìjọ celestial christ èmi ti ń gbẹni sọ̀rọ̀ pé ìjọ ṣẹlẹ̀
a ma lo amore awon mi ni jo sele e o pa e ma ri awon obirin obirin ni o mo ri kan na ni bi ose meji ni ikore kan okunrin wa leleyi be ba ri aso ti arakunrin yi wo ka bi se lo ba mi e o ma ri awo tele re ye singlet re o mo kiri re bayi ni o wa taja tabi wa raja ni ijo loro ba mi kaso to won obirin e n ro obirin mi ohun to ba wo bayi gbogbo pata ni o ti bi ni o je ma a mo bo ki le so si ile ko ti eye mi iye iye so ru lo sare mo hallelujah mo ni a a jo ma ta lodo mi Ejo o eyin eni Olorun mo be wa ni ale yi Eja ka se atunse awon to po ninu egbe onigbagbo ninu agbo onigbagbo papa egbe mo kerubu sirafu ati sele egbe to ladun to loyin te pe ki nkan to sele Olorun ti fi han wa o ti to asiri on te lo mi ma rin mile mefa si Olorun ti fi o ti fo ye ye afenji o ba duro dede l'Olorun ma lo ma ni ah o de lo l'Olorun se ti yin si on to buru ni e ma atasa bora tawe yan o ba ti bora keke keke jona ati ati isin Olorun ati isango o be join o Olorun be pupa e mo jare Olorun ko ja adu fun wa e je ka wo so to ma dun mo Olorun ninu ngba te yan ni koko ohun to so fun ko e pe ala lo be yen mo se bo ba je be nikan ni gbalaku o ma ya ri gbala se bo ni ntori o ni ntori na mo de bi oni mommy oni oni no e je ka wu wa to eni kan wo aso kan nigba kan o ti eran oran oran well se wa ri nto gbe si aya bi trinket afi bi gba tawo olosa oko ti won wa kini kakaki sorun mo ni egba mi o ewo tun lo olosa oko kini ori eyan ori oku gangan wa lara pendant to won ba ti se initiation to ti wo egbe awo fi mo nle e ma je ka ma toro binu Olorun ki sikiti bayi ni ki la le kiri ko soruko mi labe orun tabi labe orun ta le fi gbe ni keni la bo imura wa je ko dabi to ni gbagbo to ni gbagbo atokunrin wa atobirin wa ni anywhere mami te ba wo ijo sele dada ijo ti orun ba mi to n gba fun ni be ni fa won to ba fo to duro be ni ijo sele ijo Olorun ba to to ni yes o ko je pe awon asawo ti poju ni akoko yi ko si bi ti o sawo ati kerubu mami lori eto to ni ta pe ni imuro ni gbagbo mo ri oluso agutan oluso agutan ni aso ti arakunrin wo bi o ti ba pade ri sinu ijo celestia aso yi awon ori ni ma wo wọ́n fi rán bí ìpèlé wọ́n á wọ̀ lórí funfun tọwọ́ sábẹ́ yóò débi orúnkún wọn wòlíì àwọn wòlídà la máa ń sábà jẹ́ kí ó máa wọ àwọn aṣọ yìí amárakùnrin yóò wọ aṣọ búlù rẹ̀ kò gé níbẹ̀ níṣẹ́ wọ́n á wọ gẹ́ bí gbogbo ara rẹ̀ báyìí bí ìjọ wọ́n á wọ̀ wípé ìjọ ó ṣe é ṣe kí ìjọ celestia kó fi aṣọ búlù kó fi rán gbogbo ara rẹ̀ báyìí ó sì kó apá bí ìyẹ bíbà tí àdàbà fẹ́ fún bí àwọn sáyọ́nì ni ẹgbẹ́ yà kì í ṣe sẹlẹ̀ sẹlẹ̀ arákùnrin dáadáa sẹlẹ̀ tí gbogbo rẹ̀ mo ṣèwádìí rẹ̀ mo sì bá pàdé láàrin alàgbàjọ nù yẹn dúró bẹ́ẹ̀ mo tún wá rí àwọn ọmọ ìjọ gangan eléyìí wà láàrin àwọn ọmọdá àwọn alàgbà obìnrin nínú ìjọ Ọlọ́run wa mo mọ̀ tẹ́ bá rí aṣọ tí wọ́n wọ̀ láwọn àgbàlagbà kábíyèsí lè dùnmọ́rí èyàn fi lè sọ pé ṣé inú ìjọ náà ni eléyìí má mami kí ẹni sọ sí àárín yìí. ẹ̀yin ènìyàn ọlọ́run tí ẹ̀ ń wò wá feel free to I can see your comments God bless you
Some of them are comment. They are putting, you know, writing their comments. Sherry, emi ma so fun awon eyan. O fe ki awon omo kekeke rin efin. Igba to ba ti so agbado modi. Ko si gba to ni di. Elewa daddy ye. Eh? Ba o lo se fe so fun omo kekere. To sese wole oko tabi to sese ririn ajo ti e bo pe nto wo yo dangba teyin fun ara yin won ti owulo abi mo ma so fa won eyan mi ba mo ni boya tin ba wole njo kan ti mo kan te kan ri pe mommy wo bata wole nu ni ti pepe wa ni kini e pe boya mommy gbagbe ni te ba so fun mi leni pe kini gbe e wa ni ah a so pe nkan mi de mo ni ke ya mo de de yo sele yo kokan gbogbo won a tun bu serin won kuku ngbo mi bayi abi ke wole njo kan ko la be gbe aso ti mo wo o ti ah you understand eyin ta pe ni mama e je ka hu wa ya I'm telling you mi o ni foju re wo eni to pe ra re lomo nu jo to wowo ku wo won de mo oh oh my no be simple money ko si simple awon boys awon girls ko gba seri ati simple ati eje o simple e je ka hu wa ti olorun o fi ni binu si wa awon wa ti olorun o fi ni binu si wa ta o fi ni je pasan orun oni ke je ka o ka hu nipa ewo aso imura wa bo ba je ya hu wa iya rere to ba de je baba hu wa baba rere ninu ijo e ma je ka e ma je ka rin doti e ma je ka wo aso tan ma fi so pe ah ah e de ni ile olorun ni yi Le moment où tu as fait un conseil, tu as fait un conseil. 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 Tu iso wa so won o ni agbara o kerubu mi mo ta wa mo dada aso yin ma nre wa amulaye sin be ba ri aimo kerubu mi koda won le fi iro idile won ran aso aimo ya kai mo iru sisi aso ni wa be ni kerubu bayi arajo kore yin e o ri elomi bo ti e ri kan oja ma mi lo wa nuru oja e oja lo fi se amure nitori pe oja e ti tomashi mo aso to wo aso biri emi ni ijo kirun mo mi ko nse aso ijo kirun ra boya designer he jan jade lo nlo ra awaran awa gbe oja bi amo yo wa mo ki le re so ni pa e le ro ko sha duwa sheri olorun ko shaanu wa o tani re ni yi e ba happiness come olorun ko shaanu wa ni share e o le ri ko dodun tin bo kini mo mu purple ko le dodun to tun tele kini mo mu green ko le budi kan to te minimum ma ni mo mo ti mo so fun yen tori pe o so fun mi pe ita wura ni ta baba mi orun and that is gold gold on la wa se ma nlo gold la jodun abi e te ba wo mi dada e ri pe gold leyin gold blue le tun ma ri to duro fun anu ise n ba ye de ni lojo lasan ta ti ba ni kerubu amure pupa woli le lo fi la pupa amure pupa which is she understand but lo to ato dodo mo ti re ni to ye pe je lo ti e gbe kini alaran bara to fi ran aso adura ani yo lo oja ma mi oro kolo oja yin seri nigba mi ton ba fe se ajodun awon mi won mu kini ipele so ti ye ni isin ipele
asoke asoke awon mi ma mu ti won fi se amure fun ajodun yen won ma mu bo e ma je ki ton yin olorun o gbe le mi lowo be mi o de le mu ti understand mi o condemn won tori pe mo ti so la kokko pe ki se sokoto gan lo ma mu ewo jobo orun. If you have a lovely material to fi po feran fa so adura to ba ba ti e lo bo temi ni pe ma wo lace oniho oniho so ma pata ati gbogbo bo g-string ya bi kini won ma npe bala yen to wo to ma ma han ma e ma je ka se yen mami e ja e da yin drula li arin yen ijo kan be ni London ni ayi ma ijo yi ilu mo ka ninu ijo yi won tin gba ore won ko lo so ida mewa won o de gboro da owo kokon ninu ijo ka ka te ko da owo yi olugbasile ijo ti ma fun won ni owo mami akore to ni la pe ni imura won ni gbagbo imura won ni gbagbo won so wa ni igba kore ijo yi iya yi nikan lo ni anfani lati ra aso si awon omo ijo lorun gbogbo igba ni o ma dupe bibe mo ni baba o akirisore mami o tun wa ra aso yi to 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 olowo olowo ori ma aso fun won baba julo bi ijo ikore ijo iku bi iyan ijo dijo o ko bi osu mefa o gele bi ara ta kan ba de to fe dra mo ijo yi won tun ran so si lorun mi e je ka soro si bi toro wa eni to nse ru e mo to nse omo to nse sugbon mo ni imara kan fun wo to ngba ru nkan be ifa ma nfa ni laso yi ifa nfa ni lapo ya ni on to ma fi sogonu lo ngba e wo ni odun kan ni odun kan mo lo sori oke ninu ijo nua sak tori tin ba so pe ninu ijo kan ma boro ni ninu ijo nua sak gbogbo eyan lo mo nua sak baba gan le ma gbo ta ba won to mo wa daada ninu ijo yen to mo ijo yen daada awon to de mo nipa incident mo fe so yi won le wa lori program nigba to di ojo keta ti mo wa lori oke yen emi mi mo wa so jade lati enu mi pe emi nikan kan mo wa lori oke mo se fe go ori oke mi ni mo fa yan kan lowo iyan ti e di eru party kale ni to ye pe to ba ti ku odi church gbe e ko mo lo party mi ba pe wo ma le ka yi wa re o da emi ti mo ti fe jade yes o gbo dari gi woli ni eni ti mo so yi na you know ta jo gboke ni odo na mo ba rerin nigba ta so kale tan mo wa fi se yeye pe party ko party ni emi nikan ni ki ma lo o kare you know aje you know kini mo fe fa jade nigba to di ojo keta ti mo ti goke emi yen emi olorun wa so jade fun mi pe ohun o so pe kan ma san da mewa ninu ijo nua sak pe ta lo kilo de te ma san da mewa kilo de te ko oro si ojise mi le bo ti le je pe baba lodun na ro wi pe mo so po lorun o ra won ni bo ba n gbo program yi kan ma gbo ohun te se si mi lojo na ko te mi lorun ko de te olorun mi lorun tori po ti so pe ma se te se yen ke to de ti an gbe mi o soro bayi ri bo te ba n gbo tabi ta won to ba mo yen ohun te se nijo yen inu olorun o dun si ẹnì kan ti ẹ̀ tún dìde abèbí ọdún ó dìde pé ẹskísà ohun tí ọlọ́run sọ ni pé ká máa sàn dá mẹ́wàá pé nínú ìjọ yẹn òun ò sọ pé ká máa sàn dá mẹ́wàá ẹni tó bá fẹ́ ìbùkún òun ọlọ́run kó sọ ìdá mẹ́wàá and that was what the lord said through me nígbà tó di ọjọ́ kẹta tá a ti wà lórí òkè yẹn bàbá nọ́ọ̀sì àgbà ní nígbà tí wọ́n dé wọ́n dẹ̀ lọ manchester nígbà tí wọ́n dé wọ́n ní taleni náà tó gorí òkè mi ọ̀hún yes ó sọ pé ọlọ́run ò rán mi kí n má sàǹdá pé kí n sọ pé kán má sàǹdá mẹ́ta torí gbégbà táwọn èèyàn ò sàn bàbá wa bínú pé ẹ fọwọ́ mú dá mẹ́wàá yín ṣó ti yé yín ní ìsìn
e ma wule san so ti ye yin nisin but olorun wa correct kini e pe iwo to ba fe bukun ninu ijo yi ma ri po san da mewa e awon eyan wa nbe nigba to olorun so lati enu but awon to lo jiyin fun baba so ti ye yin akoni lese po lori lede aye won lo so fun won pe to message ma jade o Idowu so pe evangelist mo ti e pe ra mi ninu ijo won gba yen. I'm telling you pe evangelist won so pe Oluwa oni ke ma ko ran yin pe ke so pe kan ma san da baba na ba di ma ni ta leni na to ba se pa won wa nle ni ori oke e to gun yen awon ma mu wa le lese kese ni ṣugbọn Olorun ti so pe won a so be kan to de tori na Olorun so pe mi o gboro so a word Woli Bola Ogun gba yi to ba n gbo program yi a ma gbo lowo lowo pe ohun ti mo so yi o jo han si to God she heard it nigba ti mo de fe ton so oro yen gbogbo won san so pe ki ma soro tori n ti mo fe so lojo na mo dupe pe mi o so tori ti mo ba so ta won nkan mi to sele after ba n sele ma ro pe pe asotele yen lo baba le ma gbo mi tabe ni to mo won kan tun so kan tun lo tun program yi kan lo play mommy won je ni ti mo gbo wo dada eh eh abi crown ni yes sonda me wa sonda me wa god bless you o da le wa gbe pe yi na e lo fe ke ni ma npe lori eto yi a wa lori eto lowo lo bayi je elo nko abi meji lati so lori eto yi elo kola e ba lo elo elo kola won lo won lo be ba n gbo mi sha e pe mi pada so ni soro elo kola hello elo ori eto la wa yi o kin le be da I'll call you back awda elebo le Come on, I'm very happy. What get it? Timo Bowo. Joty, but near Donald Lom would weapon me or so. Oh, God, co see any tea alone was a cocoa mass on them. So, Iru, Johnny Mumbo, I got it all right. So, Iru, Johnny, I shall see alone. Don't go see a lapo. Lo tun adura re gba ko ni ko Olorun se e loju Oluwa oni je o baye lo won oni je maye won oni lu e mo gba ami Olorun ba ami Olorun ba won oni je wa maye won so ko Jesu won ni lo wa mo gba Ohun le tin gbele nu iya mi daada yi e ma n pe won ni se won oye po daada olùdásílẹ̀ ni won olùdarí ètò ni won olùdarí ìjọ ni won àmọ́ èmi kì í bẹ́ẹ̀ pe gbogbo iye won wọ́n máa pè wọ́n ní ẹ̀wọ̀n olè ọlọ́run bá mi tó tọ́ èyí tí ọlọ́run bá mi mọ̀ tó rán sí wa nílùú london ní ìhà yìí òkú olóró ọ̀rọ̀ òun ni títí wọ́n sọ fún ọ bó ṣe rí wọ́n kì í fi igbá kan bọ ìkan nínú rárá akọ́lẹ̀ tó ní àpò ní ìmúra àwa onígbàgbọ́ bó ti bí wọ́n lè rí pé ǹjẹ́ ìmúra gan àpapọ̀ ní ṣe pẹ̀lú ìdojúkọ èyí tí à ń dojúkọ ní ilé ayé lónìí wọ́n sì ti ní tòótọ́ àwọn ìmúra yìí náà ó máa ń fà kí àdúrà ẹ̀dá kó máa gbà ní ìgbà míì ó máa ń fà bẹ́ẹ̀ àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi àbí tẹ́ ẹ̀ ń bẹ ní abẹ́ òmí ní àṣálẹ̀ tí ò ní ẹ̀ máa ń sọ pé tí o bá máa jẹ́ òṣèkà kò jọ ṣèkà tó bá sì máa jẹ́ òṣòkò kókó jẹ́ òṣòkò rẹ̀ àmọ́ ṣàkà ṣòkò wọn ni kò yẹ ọmọ ẹ̀dá ènìyàn ó dá ká sí ọlọ́run ọba àní ó dá ká súnmọ́ ọlọ́run ọba ó dá ká fi gbóhùn ní wa ká fi bọ̀wọ̀ fún ọlọ́run ọba àmọ́ ìjọ tí à ń sọ nípa rẹ̀ yìí wọ́n mọ́ra wọn o àwọn sì ń lọ sínú ìjọ yìí náà àwọn náà wọ́n hú mọ inú ìjọ tí àwọn ń lọ àní ìjọ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí wọn kì í gba owó bẹ́ẹ̀ ni wọn kì í gba ohun kòkòrò ọ̀fẹ́ ni ó bá dé àwọn tó dẹ̀ já jí hàn rí èèyàn náà wọ́n á sá lọ bẹ̀ akaimoye mi wọn a sá lọ bẹ àwọn tó o tiẹ lérò pé wọn lè sá lọ bẹ wọn a tún sá lọ wọn máa ń bèrè ní pé àbójú ẹmí ẹlòmíín ti fọ dáná
Mohammed Issa. Adaba to ba le mi ma fulo. Adaba to ba le mi ma fulo. Adaba to ba le mi ma fulo. Hey, Adaba le mi on est qui o ma fulo. O ma fulo, o ma kuro ninu aye mi. Ndo pe Adaba be to to. Adaba emene. Ama awon adaba kan wa awon adaba iya mi. Eh o mami. I don't believe it, though, you man. You buy Imura Awa Oni Bagbo. That's sorry for Imura, you mommy. I want to be sure, I be married. I want to be Imura. I want to be George Stewart. I want to be Beckham. See, what about Mura or Tomba, you mommy? Do you buy you one more holiday? Daddy. Imura, Imura, you want me? Baba ni mo kati awon catechist kan awon ijo ni mo ra won kan ni simple catholic abi won fi dudu won fi dress so ti yin wa wo bi e for dubai wa gbe lori gbogbo ni jo won bi e won awon kan mo ro pe awon rank kan wa lara awon agbagba inu ijo catholic ise cac o so ji eyin si awon catholic mo awon kan be awon father awon abi nkan kan sa pe o ma ko la hen mo mo pe iyen oto niyan awon ni egbe okukun won ron ni imura ti won awon ni egbe mere egbe osu egbe aje awon ni imura ti won awon won yen alaso dudu ni yen awon ni ijo olorun ba ti tin kipe olorun baba pe imura o ye ka mura ge bi bi omo olorun omo olorun to ati pe ka mura ge bi awo ko se ni pe oke o omo ijo olorun ma to to wa awon akai mo ye wa awon ma mura be pe anbe ninu egbe ase wo bi e pe anbe ninu egbe aye egbe aye igba ta n ba ta n lo taja ta lo taja kon ri mi kon ri mi mami nkan kan sele ni odun kan lohun ma abi yo loko on gbe ni loyibo ni london awa yi o wa ko tin to toko ni loko mommy abi ti pe mo goji o le meji 42 years ni bi ko loko be ni ko se bi mo ri o wa wi pe kini o ton sele o fe jo sun ore re kan ore yi jo sele ni ore ba ni ko mo bo ye ni sele na ni abi ti o bi mo to loko yi o o wa ni bawo lo se ma mu ra run ijo olorun ba gbe bi ilana lo se ma oni ma se be won oni mu ra je kon ri ara re bo se ri damulu da eti mi merin ma wo fun mi o do ba to ye ni pe owo okunrin won o titi ri yo a ko damulu ko se da eti mi mefa lo bayi ko se ma wo awon ajo sherin down we bayi ẹni tó fún ẹ nírú àmọ̀ràn yẹn gan ò ti mọ níbi tó ti ń bọ̀. No, wọ́n ti lọ́kọ mẹ́ta tó bímọ mẹ́ta sí náà mẹ́ta. Ṣé ti rí ní ìsìn? Ṣé ti rí ní ìsìn? Ṣé ti rí ṣé àmọ̀ràn lórí gbà yẹn? Ṣé ó ṣe àgbàrá mọ̀ràn? Nígbà tó bá lu imú báyìí. Ẹni tó ọkùnrin tó rí ẹ̀ bá pé tó o bá ti lu mú gan. Kò ní ọmọ sábà ní pé kí ló dé. Àyùkọ kó yẹ tí mọ̀mọ́ olóṣè ẹgbẹ́ ilé wa gan ni ní ògbó mọ́ṣọ́ mẹ́ẹ̀ wọ́n ò lu mẹ́fà. ó lu báyìí ni pẹ̀lú gbogbo ẹ̀. òun náà bá lọ lu. ó ṣe wá kó ń kábàámọ̀ rẹ̀ ó sì jáde ìgbà tó wá jìjà rí ọkọ lẹ́yìn bíi ọdún mélòó. tọ́lọ́run ṣíjú àánú wò. tòsí ló ti yọ ogún ẹ̀ kúrò wọ́n ní jíjẹ kó yọ ogún ẹ̀ kúrò kò pẹ́ kó jìnà alákùnrin ó sì wá fẹ́ àmọ́ ó wá sọ pé pẹ̀lú gbogbo etí tó ń lu pẹ̀lú imú pẹ̀lú ìmúra owó máa rọ kọ́ ọ́ gbogbo ó lu ọ̀hán gan. kò lu dodo ìyá ń jẹ ṣe àlómọ̀jó. àlómọ̀jó ìmúra wo nígbàgbọ́. ìmúra wo nígbàgbọ́. tó o mọ̀ ẹ ṣe ẹkú wa tuntun láti òwúrọ̀ ẹ kàn sẹ́ni wa lọ sí inú ẹ̀mí gangan ká tó mú ètò wa sí ìparí. ẹdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọlọ́run bá ti gbọ́ owó a sì mọ̀ wípé nǹkan àbí méjì nínú àwọn ènìyàn wa wọ́n ti gbọ́ ohun tí à ń sọ yìí. ó dà àti ṣí òpó kalẹ̀ báyìí mo sọ fún yín pé 0202701802075
baba re kerin e ko wole lati gba adura lati emu ya mi wole baba mi lo baye e mo pe adura si ngba rebi tatijo amo awara o sin baba yi mi tatijo tatijo to ibi emi ohun ni a lo lo baye a ti kuro ni ebi ta wa pe ni imura awa ni gbagbo fun bi ogbon seju ta fi ma pare eto yi te ra sa lo si ise mi kankan to mari e ko to mari ki la pe ni emi mi mo gbo emi mi mo lagba emi mi mo lagba emi mi mo lagba oju baba nla mi lo Supa eli mama ku ta mole o ta jobo Sheri eyin ni emi mimo eyin ni emi mimo yes kokoro ni emi mimo kokoro tun ni emi mimo bene eyin ni emi mimo to ba fo moyan ninu ti e baje bisoroba okay kokoro ni e mi mimo gidigba o silekun kokoro yen e ma mu kokoro yen lowo ta ba mu lowo lo le silekun e mi mimo oni mo nlo ma ran e mi olutunu si yin si yin so ji yin bibele wa nbi but to be honest with you o ta ma so leni ah ti e ka leni ba ba si bibeli olorun mo igbo ohun so oro ohun jade nigbati emi mo so kale lojo pentecost orisirisi ede jade abi be ko awon ti o gbo latin bere si so latin awon ti o gbo kan won bere si so kan awon to wa ti ilu yen tan ni ede yen ah ede wa le nso yi e si nso mo ede wa ohun ti olorun so na ni oniruuru ede lo ma fi ba won lo lati je kaye mo ki aye atorun mo pe emi mimo so kale so ti yin eyin ni emi mimo to ba fo mo yan ninu aye e baje mami kokoro de ni kokoro ni to ba mu dani o le silekun ai ma le silekun to po nfe fi pa silekun ni won lo mu nkan mi ti opo ba fe fi pa o ba fe fi pa silekun olodi ka ma siju ka ma simu ka ma bu ebu je ka ma so risirisi ko lo di pa bere si jise ara mami ta ba wo dada ni ipinle ise ni kerubu o ti duro bẹẹni ní ìpìlẹ̀ iṣẹ́ bẹẹni ní ìṣẹ̀lẹ̀ ti dúró bẹẹni mami tá a bá wo àka ìmọye ìjọ ọlọ́run ọba lónìí bí àwọn pentecostal yìí tá a bá tọpinpin wọn wò wọn wá láti kérubù àbí sẹ̀lẹ̀ àmọ́ nísìnyìí ọ̀pọ̀ ló ń wá agbára ayé káàkiri agbára ayé òun náà lásọ yẹn ọ̀pọ̀ tí ò wà ní agbára ayé wọ́n ń wá agbára ọpọlọ ìmọ̀ àti òye abracadabra wọn fi ń ṣe iṣẹ ìyá abracadabra báwo bẹẹ bá wò dáadáa ní kòpẹ́kòpẹ́ láti arábìnrin kan kòkòté ni tí wọn mú apá ara rẹ kí ló pa owó káàkiri bàbá yọpá yọpá a sì ní pé arábìnrin yìí ìjọba àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti lọ ó ti ẹ̀yẹ kọlọ́pàá gbé ni. mo lè ní tèmi ò bẹ́ẹ̀ bá gbé ní èmi ò dárábìnrin lẹ́bi ara. àwọn tó ń lò ní ẹ̀mí mímọ́ ò bá wà nínú ayé wọn wọn ò má bá a nínú yọpá yọpá ara rà. fún àǹfààní àwọn ènìyàn ẹ wo ẹ̀yin ènìyàn ọlọ́run ẹ̀mí mímọ́ ló máa ń polongo ara ẹ̀ ṣó ti yé yín àwọn tó ọlọ́run ń lò láti ṣe ìyanu gan ò pariwo. Do you understand? Àwọn tó lọ́rùn ń lò èèyàn ń yàgbẹ́ látọdidi Nàìjíríà ó wá sílùú London ó lóun wá ṣe medical check up ó ṣoríṣiríṣi kò tí ì lọ wọ́n sì ń fún treatment wọ́n ní kó máa ń lo báyìí kó máa ń lo báyìí kò tí ì lọ just omi tá a dẹ̀ ṣe omi kékeré omi bottled water kékeré tí ìránṣẹ́ ọlọ́run gbàdúrà sí
to mu en to lohun o le jeun je rara pe kunu o nkan ku to de jeun to de mu omi yen to de ni lati gba yen ni gbe stop ka bi se ran ma awon ayanu awon ayanu wo loju yen lo eh eni to ti gbe nkan kiri ninu ara titi to kan ni oke bo sibe yen to ti eni ojise olorun de fowo le ibe to de ni mommy owo oriru olorun ri o afi bi igba ti kini yen sara ajo riro yen gan ti lo awon ise iyanu ni awon ti olorun lo fun ise ara ise iyanu won o ti e pariwo you will not kekere le lo ma ri ni ni nita olorun lo ma npo kiki ise so ti ye yin nisin olorun ba ni npo kiki ise iwo pastor ti o je ko lati fun yan lowo abi wo woli to lati fun yan lowo lati dibo olorun o pe e niyan yes, Olorun to se se. Yes, Olorun to ise re se oba mi ara. O to se se. Ko de ni pe yan ko ma fun lase ti e. Sugbon tori pe fe ki ilu mo ile awalagba nkan na to kan waso kenkenke bishop kinkankan ni won pe to wa kamu poko o ko wo fa won eyan lati ma so pe awon ri miracle. Oh, wa suku, it was the dark work of devil. Agbalagba lai somo yere. We say isu. Ele to gba pa kiri. Apa rara has always been like that. Yes. Dwarf. Apa won has always been like that. Iti o ba ni apa yen a kan de kere ni, ko ni se. Ngba to ba de ka apa ko, kini yen a su soke. So to ba na apa, definitely arara stretch out. Won fi pa owo ka. O ma wa fi pa owo kiri pe se fe ko ma sise iyanu. Awon python joro si ni. Awon na nte fun egbe ni furu won. Mo bi yin pe gbogbo python ko ni olorun ni e. Of course. No, when you say pastor. Yeah? When you say pastor, won lo si theological school ni. A kin ko wo ni o. Ka le o bi sajino. Jeremiah ori kini ese karun. Lati nu ni mo ti mo awon woli mi mo ti yan mo tu mo won wa. Lati nu. Jo ti ye yin nisin. When you say pastor, o ni eyan kan mi mo boya mo sister mi kan wole gan. O ni that's the pastor. Mo ni no, I am not a pastor. And God bless Baba Kumuyi. Ni odun kan won bi baba kumuyi pe eskis angel so fun wa nkan to ma se oni I'm not a prophet baba yen si wa laye oni I'm not a prophet I'm a pastor awon oloti to eniyan niyan but I just want you to know pe o se se ki olorun fun pastor ni imisi imo aya so ti yen nisin imo aya wa o le fun won ni iran to ba se nsin olorun to de fi ara ji si a fun e bo awon kokon wa to je pe woli ile se ti won o ni ile se they can quote me wrong ti won ba wa lori program ki won so pe mo ti woli ile se la won le se no ṣùgbọ́n ọlọ́run kó pọn ìpè kálukú wálé ẹni wòlíì náà tó dọ́ àmì pásítọ̀ tó dọ́dọ̀ rẹ̀ tó ní yọpá lòun tó bẹ̀rẹ̀ sí yọ apá tẹ́ tó lọ bí tuntun tó ń fowó ṣe mírẹ́kù wà á ti mọ̀ pé èèyàn ń ṣe pásítọ̀ gidi àwọn pásítọ̀ gidi gbogbo àwọn pásítọ̀ òtítọ́ àti òdodo tí mo mọ̀ pé yes ọlọ́run ń lò wọ́n Túndé Bámgbóyè will not do that. Samson Adebowale will not do that. A few pastors that I know will not do that rubbish. Okay? Àṣírí pásítọ̀ tá à ń sọ yẹn ti tún ní. Àṣírí ìwọ̀n ọmọ tú náà ni Ọlọ́run ti sọ pé yóò mọ tú. Mọ́mí, ẹ jẹ́ ká lọ sínú ẹ̀mí ìjìnlẹ̀ dáadáa. Fún àǹfààní gbogbo ọmọ ẹ̀dá tí wọ́n ń pariwo pé Ọlọ́run bá pè wọ́n. Ó kún lórí ìwò dáadáa. Wọ́n ti ẹ̀ pọ̀. Tí Ọlọ́run bá ò pè àwọn tó ń pariwo pé ọlọ́run bá pera wọn pé wọn ẹlòmíì ikùn rẹ ló pé ẹbí kàríkàtsọ ló sọ lèmi ní wòlé mọ́mí kí ló fẹ́ sọ sí ti arákùnrin kan wòlé ọlọ́run bá ló pera rẹ o
amo o ti wa ni ise ranse yi bi ogun odun seyin ehn ni o igba mi ijoya kun wa wi to ba tun ya ijoya tun da woro ijoya tun kun wa wi to ba tun ya enikan lati wa ninu ijo ni gbogbo gba na ni o ma ri bayi fun enta so ye abeni yi orinu fufu e dani I ma binu gbogbo gba mami ijoro ba pe e ko se ri pe yan ninu fufu yen o so pe yen te gangan ko ni pe olorun o pe tori mose gan binu mi o ti ri woli yen ti o ki ni ame binu atoju ko yen o ko ye pe olorun ma ma ka mu adan na ni tori pe the moment to ba binu awon nkan kon ma ma o ma ma shake ninu aye yan ibinu de ma ba nkan je e wo mose gba ni ibinu ni ojo de le leri so ti yin nisin oluwa ni ko fi oba kan okuta ni o lo lu ni o la mo pe e ma pa lo lo ko lu apata omi si jade omi si tun jade odo n san ni ibi gbigbe so ti yin nisin oni ko fi kan ni eyin olorun lile won ni afun yin lomi o won ni afun yin lomi igba omi yen tu jade gbogbo ntan fi salumoni lomi gbe lo mi gbe lo bi ti olorun ti binu niyan binu yen ni ojo de la ileri you know so ibinu ko ti en ma kokko wo and then ti olorun ba pe eyan se ri e je ki so toro kan fun yin ijo ti olorun gun wa ti olorun joba nbe ke to ri eyan pupo ah awon ase die o okay talking from experience fun olorun lo ti e so fe mi pe eni to n ba fe ko duro ninu ijo e o ri pe ma duro opo lo wole ti won jade pada won jade pada nitori pe mo won o ba bataye nbe ta ba de n soro discipline ki soro enu boku wa soke mo se ni aladra ayo la fi si inu wa n dun ama rerin ama mo ti e le ma se adura lo ki rin ko erin ki gbogbo wa ko rerin lo titi titi so ti ye yin ki se pa n wa ninu ibanuje no ijo ayo ni sugbon o n lati teriba fun olorun ha e se e ko atutu nu mami yen mama wa dada yen iya wa iya fi ni won iya wa wo le ran ba ni won iya wa ti ran ba ni mo fi oko to joba to ni be ma lo pe mi iya fi kan ma lo ba ti be ye si paro iya fi ni mo si la fi o atoto nu yin ni atogunro elu ase o gbogbo eyan la se gbo abi je wa bi o mi la sha le o ni abura n gba bi ta ti jo se oluwa n be awa ti asiran ba ni asiran ba bi ti ti ase je o olorun ran wa opo ti le ti ro pe ni okan ra pe ni to to ko si olorun ma wo ti o ba n wa ni to to iya ti n je ohun tabi gbogbo iya to n du yoko yi ko le re bayi bẹni amọ o elomi na le adura ai le gbadura n fi ya je lomi mo ranti ise mo pa se eto kan ni bi osu melo seyin ti arakunrin kan lati America to ti ba yin soro boya awe ti eni mo ni ko gba boya lo pada pe mi mo ẹran ti arákùnrin yẹn tó ní jani ẹni o ènìyàn ọlọ́run tẹ́ ẹ lè sọ pé àwẹ̀ ẹlòmíì ìwọ gan náà tó ti dúró sí torí pé wọ́n máa kọ ètò rabandẹ fún ẹ nígbà tí ọlọ́run ò bá fètò rán wòlíì bọ̀ ń gbà tán bá mọ̀ pé n tẹ́ ẹ fẹ́ ni pé káwọn sọ pé kẹ́ ẹ lọ ṣètò á ní kó mówó ètò wá so ti ye yin nisin ẹni tọlọrun o de ran bẹyin emi o de sinu woli oya mo wo tunu wa n bo gbawe
Ale jo gba re e ku omo eyan mi nbe le ata won to wa n Canada ti gbe won be lori eto yi a jo gba awo yen ni ki se pe wo mo je chicken se o mo gba re e le wa wa re gba re yi ro ni o ri be wa gba we mo sure pa we yen omokunrin yen mi ti e gburu e mo so ti yen mo ya for some time lo gba we bye bye fun mi feedback ko ti e pe mi mo. Yeah. Oh, sure, I know. So, any uncle, my own, oh, my own, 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 my Abiamo me. Share and invite others. Oh, again, God bless you. Oh, call of you, Sinua, don't worry about my own God, Fres, Sinua, don't worry about mommy. You know, you do a money woolly, like good only, I shall leave me. Yes, you. This will be a man pay me, woolly, a policy man pay me, as he be a moron. You project many batchy a moron, told Mohammed. I'm only my quick about fear of woolly, love me, me, you woolly. Mo ma so ni gbogba mo de pa olore to yi mi se woli ti o ma riran si yin mi lo mo ti ri si ara temi ti won wa riran si gbo eyin se ta te be ni gbo ko ni re mo ma n gbo won woli wa awon ran wa pe ran bo pe ni o pe mi awon so ran ba pe awon ni erin ni ori eto yi mami hello bi aye fi omo pon loju yo lo yin to to yo se bon to to amo omo lo yo je ponju fun won se bayi omo yo ni se ma se le ohun lo yo wa se mami aboro wole mi gbagbo o wa bi omo tin be ni ori eto yi ti omo pon ni oju won bi mo toto won kin sa gan amo omo yi na lo wa je omo yo do won ninu loruko Jesu omo wa oni ba wa ninu je ami olorun ba loruko Jesu omo wa oni so wa sinu iponju ami olorun ba loruko Jesu a ni damu lori omo amen gbogbo abiamo patapata labe ohun mi mo gba ladura olorun yo fowo to aye awon omo wa amen seri mo kan gba yin niyanju adura ni ki e tubo mura si mo be labe ohun mi leni ma so pe tori pe omo e o apa nle o se lo ba n gba le alawo lo nitori pe mo ti re eyan kan ti o n soro omo e eni na wa labe ohun mi leni o n soro omo e fun eni ton yo joko ninu ijo pe e wo omo e gbono ni akini e ma pe awon onisango ti won ma se kini si te bo un ni awon oni kini ton ma to ma se onu ni ninu ijo mo foruko bojo na lasiri sugbon ngba to so fun mi pe be lohun ya si lodun na lomo ni o se opo lorun lo ni ko lo be o ni olorun to ngbo ni e mo ni oke o at the end of the day ngba to je pe n to joko ti legbe ni so fun pe ah kini awon oni kini to ba ko se won jo bayi ta mo lagi olorun oni mommy o pada wa jewo fun mi na ni pe ah mommy eniyan olorun to olorun lo ma won eniyan emi o ni paro mo yan but ma so to oba e mo korin bo je ki won ti mo won akorin ni isin awon korin ni isin awon ba awon ijoba ti o wa lo kokan to ri ba ko ba ko ba ya gbe won ko olorun ko sa anu fun wa bo se ri ẹyin ènìyàn ọlọ́run lábẹ́ ohun mi a ní fojú sunkún ọmọ wa àdúrà ni kò gbà sí àdúrà ni kò túbọ̀ múra sí sán àmúrè àdúrà lórúkọ Jésù ọlọ́run yóò fi ọkàn wa balẹ̀ lórí àwọn wa má bá wọn wọlé dì má bá wọn wọlé awo ìyá ìyá èèyàn kan ló sọ pé torí ọmọ òun lòún ṣe lọ́ọ́ gbàjẹ́ orí ọmọ òun ẹni tí kinní kan mo ní torí ọmọ rẹ kó rí mo ó ní ìyá òun sọ fún un pé kí mo ní àmọ rẹ ò ṣeré ẹ pé mo ti ń sọ̀bàdàn báyìí mọ rẹ ò ṣeré mẹyàn bá gbàjẹ́ nítorí ọmọ ọlọ́run jáyé ọmọ òun ó dáa
bi aye ba fun ni won kan an gba mail mesan baro eh ani aye lo wa leyin ya won ma daruko eyan kan ni ilu Nigeria won ni aye wa leyin gan o ah e ri pe gbogbo bi to ba te kini kan mo ni e ma wo n to ma gbeyin eyin ohun ti olorun o fun eyan ma papa pare ni Olorun ma je apare togo togo ka won mo wa le rogo yen lo nigba ta dura ba gba tan ma wole di ma wole awo so fun Jesus so fun Jesus olore to daju ko si ore tabi e kan bi re so fun Jesus nikan so fun Jesu nikan won ni ko si ore kan e to dabi olorun baye so fun Jesu to akọ tonu mami e se adupe apeyin e si wa ni asare ti oni o so pe le olorun baba laura bi bubo ite so ni asare oni o ti so si ayawa ko ni gba eti o tun wole o ko tu wa gba titi jade la olorun ba mi oba ala ura mi e se dupe o to gbe eti ape ti e je we ti ape eti e wa se gbo enu iya wa ni asere ti oni e se adupe owa yo ni kayen o ta ni kayen owo amonise ni afaimonise ni ko ni kayen o nitori pe opo eya ni be laye o ma ba ni rin won so baba ni feyin opo eya yo tu ito fun jade amoju yen in be fe je si nu oluwa ni ki sure fa won to wa lape omo iwaju oba won pa lape ohun yi le ni loruko Jesu Kristi o ni pare maye amin Jesu ni abe ohun yi lo ni loruko Jesu Kristi oju oni ti e amin Jesu orisun odo ibanuje ninu aye gbogbo okan to gbo wa atawon to tun ma gbo loruko Jesu Kristi orisun odo ibanuje yen ko gbedan amin Jesu gbogbo bi ta pari ise aye re ise aye mi si ati se aye gbogbo wa to pari re si fun ijakule ati amubo loruko Jesu odo yen gbe amen Jesu loruko Jesu oju kanakana kan ki ri bi laarin oku o oju gbogbo wa oni ri bi amen Jesu odun pari lo loruko Jesu emi wa oni pari lojiji lori awon omo wa ara anu to ta anu gba loruko Jesu Kristi enu wa oni kan foko amen Jesu labe ohun yi ire loju owo nri o amen o ire loju kaluku yin o ma ri o amen it is well with all of you amen. In the mighty name of Jesus amen to ba tun do osu to n bo e ma sa iba wa pade o amen Jesus ohun oluwa o n be lori omi pupo olorun ogo n san ara ohun oluwa n fa igi kedari iya ohun oluwa ni ola nla ohun oluwa lo mu abo agbonrin bi o fi gbo didi han to ba ri be loruko Jesu Kristi ohun to jade loni yo ni tumo ninu aye gbogbo okan to ba so wa atawa ta so na a o ni mofo amen eru yin o ni danu amen ire o ire kanka to e ko tun mo ale ko si e se adupe bo e ti e gwa ni abe o ni asare ti o ni amoka to ma lo ni ori eto yi o ni lai ki gbe yin abe amo to to nitori pe abiamo ise na ni abiamo se mo mi se ki a to loyun fun osu mesan tabi ki a to bi omo yi tan a to gbe kon seyin fun odun meje gbogbo eda ti wa nbe ni abi omo mi eyi ti aye ni pe re je won omo e gbo eyin ni ma jakara gbogbo won ta ni gbogbo won ta ti won ni pe re je omo ile alanu a gbe won bi olowo ise woli o iro omo e a woli le o a woli le o aya jo bi le bi ko lo fun yin wi pe gbogbo mata ale ma jakara gbogbo awon ta ni ni pe ota ni ota le no eyi ti ko fe ke je won omo ota le nse o re nitori pe gbogbo eda ti pe laye yi to je obirin lo fe je ohun omo mo wa lati be ni aye ti be le won mi to je okunrin lo fe je ounje omo na ni pe bi da bi yin e si na lati bi awon omo titi na ne gbogbo eni keni eyi ti a bi sinu aye yi eyi ti a fe be gbe jade tabi wi pe a tun wa gbe jade daada
gẹ́gẹ́ bó ṣe ń bí ọmọ ènìyàn tó wà wí pé ẹ̀yin ò ní jẹ oúnjẹ ọmọ ilé alanu agbèmẹ ẹnu aríwá ti ṣe ẹsìn màrí ọ̀dọ̀ gbígbà wọ́n sọ wípé gbogbo ògo yín èyí tí ẹ ti ń lé tipátipá akaimoye ẹ̀dá ẹ̀rọ tí ilé ti fẹ́ sọ yìí ó akaimoye ẹ̀dá bẹ́ẹ̀lú òyìnbó yẹn èyí tí ìdí bá ṣe ti rán gbígbà ẹ má ronú nítorí pé mo sọ ọ́ nínú ètò yìí pé olúkálukú ló ní àkókò títí rẹ̀ tí ọ̀rọ̀ bá mi ti yàn fún ẹ má ṣe títí ń ṣe àánú awú ayé rìn ẹ bá àánú yìí pàdé ara yóò ṣe àánú fún yín.